Diamond FM. Diamond FM. 88.7. Radio made for you. You cannot control me. You cannot control me. You can. Okay. You can have a little control, but I'm still in charge. I can attack any minute, but you can control for like a second. Oh, that's nice. That's really that's a spot right there. We know exactly how that feels at Diamond FM with good conversations, music, and top entertainment that touches your soul. It's a radio like no other. Diamond FM, shining supreme. Desk of Diamond 88.7 FM Ilorin. This is news on the hour. In the headlines, anxiety as 837 governorship, 10,240 assembly candidates go to the polls tomorrow. Cash circulation improves as new banknotes dry up. Bandits kill 22 villagers, injure many in Katsina. On the foreign scene, unrest in Senegal as police clash with opposition supporters. And in sports, Crystal Palace sack manager Patrick Vieira. A very beautiful afternoon to you, and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news shortly. Do stay with us. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. Welcome back. Now the news in detail. There is anxiety in the polity as no fewer than 837 candidates, including 24 women, go to field tomorrow for 28 governorship seats. Also, 10,240 standard bearers are jostling for the 993 state assembly slots in the polls, which have sparked anxiety following the outcome of the February 25 presidential and national assembly elections that caused many upsets across the country. Meanwhile, following fears of violence and allegations of plot to rig the polls, the police have declared their readiness to ensure hitch-free and credible exercises and deployed their men to all parts of the country. The commander, Brigade Nigerian Army and Sector 1 Joint Task Force Northwest Operation Adarindaji, Brigadier General S. Ahmed has charged security agencies not to hesitate to deal decisively with anybody who attempts to disrupt the smooth conduct of the governorship and State House of Assembly elections. He gave this charge while addressing members of security agencies in Zamfara State at the Headquarters 1 Brigade Complex, Gusau, shortly after a joint show of force conducted at Gusau Metropolis with the military and sister security agencies. Ahmed said the show of force was important to scare off criminal elements planning to disrupt the elections and deny them freedom of movement, urging the security agencies to do their best to ensure they provide a conducive atmosphere for a violent-free election. Still on the local scene, the police in Kogi State have warned prominent people to resist the temptation of moving into voting areas with their security details, as the repercussion may not be palatable in the Saturday's House of Assembly elections. The Commissioner of Police in charge of Kogi State election, CP Yekini Ayoku, gave the warning at an interactive session with stakeholders and eminent personalities on peace and security towards the 2023 Kogi State House of Assembly election. Ayoku warned that it will be a grave mistake on the part of anyone to doubt the Nigerian police and their capacity to strictly enforce the relevant laws guiding the process.
on the Naira policy, following the third day full implementation of the Supreme Court ruling on the legal tender status of old Naira banknotes, normalcy seems to be gradual as currency circulation has improved in major cities across Nigeria. Reports revealed that banks have started simultaneous dispensing of the old banknotes over the counter and through the automated teller machines, ATMs, while the old banknotes are now accepted by most traders and service providers, just as banks are now accepting them. However, the banks appear to have run out of the new Naira notes as both the ATMs and the banking halls visited by newsmen showed that only old banknotes were available. However, in Katsina State, no fewer than 22 villagers have been reportedly killed by gunmen at Majiva village in Kankara local government area of Katsina State. According to eyewitnesses, the attack, which took place after the bandits attended the reception of one of their celebrated friends, May Katifar Motua, led to the deaths of 22 people, while women and children were abducted by the bandits. When contacted, the State Police Public Relations Officer, SP Gambo Isa, confirmed the incident, saying that the bandits had been facing serious resistance from the members of the vigilante in the area. The indigenous people of Biafra, IPOB, has dismissed the IEP Global Terrorism Index report of 2022 as a conspiracy by the federal government and some other foreign agencies to blackmail and demonize the group. The pro-Biafran group was reacting to the report by the Institute of Economics and Peace, which had rated it number 10 deadliest terror group. IPOB's Media and Publicity Secretary, Ima Powerful, in a statement said it was disappointing that a reputable organization such as the IEP would descend so low to publish fictional and inaccurate accounts in their 2022 Terrorism Index report, insisting that IPOB remained peaceful but resolute in the pursuit of Biafra liberation through a UN-supervised referendum. And that's it on the local scene. The news on the hour is reaching you on Diamond 88.7 FM, Ilorin. We take a short time out. When we return, we bring you foreign and sports news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond887FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're still tuned in and listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, police and demonstrators clashed in Senegal's capital, Dakar, before a court case involving opposition leader Ousmane Sonko, who is widely supported by many of the West African country's youths. Law enforcement officers fired tear gas at hundreds of Sonko supporters as they trailed vehicles taking him to court for the resumption of a civil libel and rape cases against him by Senegal's tourism minister for alleged defamation and public insult since 2021. Protesters burned tires in the street and hurled stones at police while a large supermarket was reportedly set on fire, the reporter said. And that's it on the foreign scene. In sports news, Crystal Palace's club's chairman, Steve Parish, today confirmed that Patrick Vieira has been sacked as the club's first-team manager. The Arsenal FC legend was hired by the club on July 4, 2021, in a 3-year contract following the departure of their previous manager, Roy Hodgson, who served the club since 2017. Following his recent poor performance in about 12 successive matches since the beginning of 2023, taking the Eagles teetering above the Premier League relegation zone, with a 3-point gap separating them from the 18th placed Bournemouth. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here's a recap of the major highlights. Anxiety as 837 governorship, 10,240 assembly candidates go to the polls tomorrow. Cash circulation improves as new banknotes dry up.
Bandits kill 22 villagers, injure many in Katsina. On the foreign scene, unrest in Senegal as police clash with opposition supporters. In the world of sports, Crystal Palace sack manager Patrick Vieira. Did you know the smallest bones in the human body are found in the hair? Diamond FM says, a healthy living is a wealthy living. Your health is paramount means of survival. Do not joke with it. You can download our app on Diamond FM on Google Play Store and iOS Apple Store, or stream live on Radio Garden via Diamond FM 88.7. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Mukhtar Ajelobo. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining supreme station. To have a lovely rest of the day. You can only get timely, credible, and reliable news on your shining supreme station. Diamond 88.7 FM, Iroyin. You're listening to Diamond 88.7 FM, shining supreme. Shine bright like a diamond. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé síbi ìtọ́mọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Lọ́dún tá a wá yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. Òdodo ọ̀rọ̀ ni tí pọ́ǹpì concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí ìwọ náà gbọ́dọ̀ ralẹ̀ o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ ẹ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní 500,000 naira péré. Ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó 450,000 naira péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Lábàǹkì ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀mọ́ tá a bí torí ọjọ́ iwájú sì ń ta o. 300,000 naira ní 500 square meter. 200,000 naira ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin telephone 0052888552. Tí pọ́ǹpì concept developer that cares. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ káàsán ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ rèé ẹgbẹ́ àwọn kókó náà ròyìn. Ìbẹ̀rùbojo gbilẹ̀ gẹ́gẹ́ bí 2,300 èèyàn yóò ṣe máa dupò gómìnà táwọn tó lé 10,000 yóò sì máa dupò ilé asòfin ìpínlẹ̀. Ìkójáde owó ló ti ń gbèrú sí i gẹ́gẹ́ bí owó tuntun bó ti ṣe ń kó gbá wọlé. Àwọn báńdíìtì ṣekú pa aráàlú 22 tí wọ́n sì ṣe ọ̀pọ̀ èèyàn léṣe ní Katsina. Lẹ́ka tilẹ̀ òkèrè àìlèfẹ̀dọ̀ lórí òróǹro ṣẹlẹ̀ ní Senegal gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe fìjà pẹ́ta
pẹ̀lú àwọn alátìlẹyìn alátakò kan. Lẹ́ka eré ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace ni wọ́n yọ akọ́nimọ̀ọ́gbá wọn Patrick Vieira sọnù. Ẹ ṣeun fún dídarapọ̀ mọ́ wa lórí ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM 88.7 FM Ìlọrin. Ọ̀lànrewájú Ògúnníyi lóníròyìn. Ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn ayélujára www.diamondfm.net tàbí kẹ́wò wá tẹ̀rẹ̀tà lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook àti Diamond 88.7 FM àbí YouTube Diamond FM Ìlọrin. A ó mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá fún yín lẹ́yìn ìdánidúró ráńpẹ́ yìí. Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣùgbọ́n lójú ayé, ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín, wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú, kálukú labi tiẹ̀ lára. Máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbọ́yìn láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ńṣe ni ìbẹ̀rù bojo gbilẹ̀ nínú òṣèlú gẹ́gẹ́ bí kò ṣe dé ní 3,837 àwọn olùdíje tó fi máwọn obìnrin 24 tí wọn yóò máa díje dupò sáyè gómìnà 28. Bákan náà la ní 10,000 àti 10,240 tí wọn yóò máa du àyè sílé aṣòfin ìpínlẹ̀, èyí tí ìjókòó rẹ̀ jẹ́ 1,007 993 nínú ètò ìdìbò náà. Ìbẹ̀rùbojo ọ̀hún ló ń wáyé lẹ́yìn àbájáde ìsìdìbò ààrẹ àti tilé aṣòfin àpapọ̀ eléyìí tó fa awuyewuye jákèjádò orílẹ̀-èdè yìí. Àmọ́ ṣá o, látàrí ìbẹ̀rùbojo lásìgbò àtàwọn ẹ̀sùn ìgbèrò ṣíṣe màgòmágó ìbò, àjọ ọlọ́pàá ti wá kéde pé àwọn ti gbáradì ní tàwọn o láti rí i pé ètò ìdìbò náà lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ nípa pínpín àwọn òṣìṣẹ́ àwọn káàkiri orílẹ̀-èdè yìí. Adarí ikọ̀ ọmọ ogun brigade lájọ ọmọ ogun ilẹ̀ wa sector 1 JTF èyí tí wọ́n ṣiṣẹ́ operation adarindaji lẹ́kùn ìwọ̀ oòrùn àríwá ọ̀gágun S. Ahmed ló ti rọ àwọn àjọ elétò ààbò láti má ṣe rọwọ́rùsẹ̀ o láti díyà ńlá jẹ ẹnì yòówù tó bá fẹ́ dàbàrú ètò ìdìbò gómìnà àti tàwọn aṣòfin ìpínlẹ̀. Ó pàrọwà yìí lásìkò tó ń bá wọn ọmọ àjọ elétò ààbò ní gbólóhùn ìyẹn nípínlẹ̀ Zamfara lólú iléeṣẹ́ àkọ́kọ́ fún ikọ̀ ọmọ ogun brigade ní Gusau lẹ́yìn tí wọ́n ṣètò ìṣẹ̀rùbalẹ̀ kan ní ìlú Gusau láàrin àwọn ọmọ ogun àtàwọn àjọ elétò ààbò míì. Ahmed sọ pé ètò ìṣẹ̀rùbalẹ̀ ọ̀hún ló ṣe pàtàkì láti dẹ́rùbà àwọn ọ̀daràn tí wọ́n lè máa pètèpèrò láti dàrú ètò ìdìbò. Ó ní káwọn elétò ààbò kí wọ́n ó sa ipá àwọn gbogbo láti rí i pé ètò ìdìbò náà ló lọ láwọn àyíká ìrọ̀rùn. Àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi ni wọ́n ti kìlọ̀ fáwọn èèkàn ìlú láti takété sí lílọ sáwọn ojúkò ìdìbò wọn pẹ̀láwọn ẹ̀ṣọ́ aláàbò gẹ́gẹ́ bí àtúbọ̀tán rẹ̀ sì lè má dẹrùn nínú ètò ìdìbò ilé asòfin ìpínlẹ̀ àti eléyìí tó fẹ́ wáyé lọ́jọ́ àbámẹ́ta. Kọmíṣánná fàájọ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi CP Yekini Ayoku òun ló ṣèkìlọ̀ náà lásìkò ìtakùrọ̀sọ pẹ̀láwọn ìkà àtàwọn ìlú mọ̀ọ́ká míì lórí ìbẹ́tò àlàáfíà àtìtò ààbò yóò ti ṣe wáyé lásìkò ètò ìdìbò ilé asòfin ìpínlẹ̀ Kogi tọdún yìí. CP Ayoku sọ pé yóò jẹ́ àṣìṣe lágbà fẹ́nikẹ́ni tó bá ń rò pé kí làjọ ọlọ́pàá ilẹ̀ wa yóò ṣe àti láti tẹ̀ láwọn òfin tó yẹ. Lẹ́yìn ọjọ́ kẹta fún ìsàmúlò lẹ́kùnrẹ́rẹ́ sí ìdájọ́ ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ wa lórí ọ̀rọ̀ owó àtijọ́ níná ń ṣe lohun gbogbo ló ti ń padàbọ̀ sípò gẹ́gẹ́ bí owó ọ̀hún ti ṣe ti ń jáde síta sí i láwọn ìlú ńlá lákàn káàkiri ilẹ̀ wa. A rí gbọ́ pé àwọn ilé ìfowópamọ́ ni wọ́n ti ń kó owó náà síta lórí káńtà àti látẹnu àwọn ẹ̀rọ apọwó ATM tí ọ̀pọ̀ àwọn òǹtajà náà sì ti ń tẹ́wọ́ gba owó náà
èyí tí ń ṣe owó tẹ́lẹ̀ ọ̀hún padà látàrí páwọn ilé ìfowópamọ́ náà ti ń gbà padà àmọ́ ṣá o ń ṣe lọ̀rọ̀ dàbí ẹni pé àwọn ilé ìfowópamọ́ kò fi bẹ́ẹ̀ láwọn owó tuntun lọ́wọ́ mọ́ gẹ́gẹ́ bí ó ti ṣe fojú hàn láwọn ìdí ẹ̀rọ ATM àtàwọn inú báǹkì táwọn oníròyìn lọ eléyìí tó ṣe pé kìkìdá owó àtijọ́ ni wọ́n ń san jáde níbẹ̀. Kò dín ní àwọn ará ìletò 22 kan tá a rí gbọ́ pé àwọn agbébọn ṣekú pa ní ìletò Majifa níjọba ìbílẹ̀ Kankara nípínlẹ̀ Katsina. Àwọn tíṣẹ̀lẹ̀ ṣojú wọn sọ pé àkọlù náà tó wáyé lẹ́yìn táwọn ikọ̀ agbébọn báńdíìtì tí wọ́n kópa níbi ètò wẹ̀jẹwẹ̀mú kan eléyìí tó jẹ́ ti ọ̀rẹ́ wọn kan tó ń ṣàjọyọ̀ tí wọ́n pè ní May Katifa Mutuwa ló yọrí sí ikú èèyàn 22 náà táwọn báńdíìtì ọ̀hún sì tún jí àwọn obìnrin àtàwọn ọmọdé kó lọ. Alukoro àjọ ọlọ́pàá ìpínlẹ̀ náà SP Gambo Isa ó jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ náà ó ní àwọn fijilantí tó wà lágbègbè ọ̀hún ni wọn kò mọ̀rọ̀ náà ní ẹ̀rọ rárá o fáwọn báńdíìtì ọ̀hún. Ikọ̀ tó ń jà fún Biafra ní IPOB IPOB ni wọ́n ti tako ìròyìn fífi ikọ̀ náà sára ikọ̀ ọ̀daràn lágbàáyé IEP tọdún 2022 wọn ló jẹ́ iṣẹ́ ọwọ́ ìjọba àpapọ̀ àtàwọn àjọ ilẹ̀ òkèrè kan láti bà ẹgbẹ́ náà lórúkọ jẹ́ àti láti lè tú ẹgbẹ́ ọ̀hún ká. Ẹgbẹ́ tó ń ṣàtìlẹ́yìn fún Biafra ọ̀hún ni wọ́n sọ ọ̀rọ̀ náà jáde látàrí ìròyìn tí ikọ̀ IEP tó ń rí sọ̀rọ̀ àlàáfíà àti ọ̀rọ̀ ajé tí wọ́n fi síta tí wọ́n ti fi ẹgbẹ́ IPOB síbi ipò kẹwàá nínú àwọn ikọ̀ ọ̀daràn tó burú jùlọ lágbàáyé. Akọ̀wé ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ nínú ikọ̀ IPOB Iman Powerful ó sọ nínú àpilẹ̀kọ kan pé àjọ tó lórúkọ iribi IEP ọ̀hún ni wọ́n wá wọ́ra wọn nílẹ̀ o bẹ́ẹ̀ láti ṣàgbéjáde irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ nínú àkójọ ìròyìn wọn fún tọdún 2022 nípa àwọn ikọ̀ ọ̀daràn. Wọ́n ní àlàáfíà níkọ̀ IPOB wà fún ṣùgbọ́n táwọn ń pè fún òmìnira ilẹ̀ Biafra nípasẹ̀ ìjókòó àpérò tó jẹ́ ti àjọ UN eléyìí tí wọn yóò bójútó. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ló ń dé sétí ìgbọ̀nyìn láti Diamond 88.7 FM Ìlọrin. A ó lọ fún ìdánidúró ráńpẹ́ lẹ́yìn náà a ó mú ròyìn lẹ́ka tilẹ̀ òkèrè àti eré ìdárayá wa fún yín ẹ má yí kúrò. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. Ẹ káàbọ̀ padà ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́sìn tẹ́tí gbọ́ láti Diamond 8.7 FM Ìlọrin. Ìyókù ròyìn rèé láti ilẹ̀ òkèrè. Ńṣe làwọn ọlọ́pàá àtàwọn olùfẹ̀hónúhàn fìjà pẹ́ta nílùú Dakar tí ń ṣolúlù ilẹ̀ Senegal níwájú ìpẹ̀jọ́ ilé ẹjọ́ kan tó ní ṣe pẹ̀lú adarí alátakò ní Ousmane Sonko eléyìí tọ́pọ̀ àwọn ọ̀dọ́ ilé ọ̀hún ṣàtìlẹ́yìn fún. Ṣe làwọn òṣìṣẹ́ agbófinró ni wọ́n yin afẹ́fẹ́ tajútajú sọ́gọ̀rọ̀ àwọn alátìlẹ́yìn Sonko gẹ́gẹ́ bí wọ́n ṣe ń tọpasẹ̀ ọkọ̀ tó gbé lọ sílé ẹjọ́ náà lẹ́yìn ẹ̀sùn ìkógunjàlú àti ìfìbálòpọ̀ tàbùkù ẹni tí mínísítà fọ́rọ̀ ibùdó ìgbafẹ́ ilẹ̀ Senegal tó fi kàn án látọdún 2021. Ṣe làwọn olùfẹ̀hónú ọ̀hún ni wọ́n dáná sun táyà láwọn ojú pópó tí wọ́n sì ń ju òkú lu àwọn ọlọ́pàá tí ròyìn tún sọ pé ṣe ni wọ́n dáná sun ilé ìtajà ńlá kan. Ìròyìn lẹ́ka tèrè ìdárayá. Alága fún ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace Steve Paris ti jẹ́rìísí pé wọ́n ti dá Patrick Vieira dúró gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ṣe ni wọ́n fi ìka ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà sọ́fà lọ́jọ́ kẹrin oṣù kejì ọdún 2021 fún àjọṣepọ̀ lọ́dún mẹ́ta lẹ́yìn tí akọ́nimọ̀ọ́gbá wọn tẹ́lẹ̀ Roy Hodgson tó kúrò nípò náà lẹ́yìn tó darapọ̀ mọ́ wọn lọ́dún 2017. Èyí ló wáyé lẹ́yìn tí wọn kò sí dáradára nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ bíi 12 tí wọ́n ti gbá sẹ́yìn láti bẹ̀rẹ̀ ọdún tá a wà yìí. Òpin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ rèé Mukhtar Ajélọ́gbọ́n ló tú ròyìn náà àmọ́ kí n tó máa lọ ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìbẹ̀rùbojo gbilẹ̀ gẹ́gẹ́ bí 2,300 èèyàn yóò ti ṣe máa dupò gómìnà
táwọn tó lé lẹ́gbẹ̀rún 10 yóò sì máa du ipò ilé asòfin ìpínlẹ̀. ìkójáde owó ló ti ń gbèrú sí i gẹ́gẹ́ bí owó tuntun ti ṣe ń kó gbá wọlé. àwọn bandits ti ṣekú pa aráàlú 22 tí wọ́n sì ṣe ọ̀pọ̀ èèyàn léṣe ní Katsina. lẹ́ka tilẹ̀ òkèrè àìlèfẹ̀dọ̀ lórí òróǹro ṣẹlẹ̀ ní Senegal gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ṣe fìjà pẹ́ta pẹ̀láwọn alátìlẹ́yìn alátakò kan. lẹ́ka ti eré ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace yọ akọ́nimọ̀ọ́gbá wọn Patrick Vieira sọnù kúrò nípò. kí n tó máa lọ ǹjẹ́ o mọ̀ pé egungun tó kéré jù nínú àgọ́ ara ènìyàn ló wà níbi etí. ọ̀rọ̀ iyebíye Diamond FM fún tènírè o ìlera lògùn ọrọ̀ òun náà tún lògùn ọrọ̀ o ìlera rẹ ló dúró bí àlùyọ rẹ má sì fi ṣeré rárá bó ti ń wò kó mọ́. fún ìròyìn ohun tó bá ń ṣẹlẹ̀ lágbègbè yín ẹ kàn sí yàrá ìròyìn wa ní Diamond FM lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0916 062 7526 lẹ́ẹ̀kan sí 0916 062 7526. Mukhtar Ajélọgbọ́n lólótù ròyìn náà Ọ̀lànrewájú Ògúnníyì ló ròyìn ẹ̀sìn fún bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ ìkànnì yín èyí tó ta wọ́n yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ìdìbò tó ń bọ̀ lọ́nà àlàáfíà Nàìjíríà ni kò jẹ́ wá lógún. a fọwọ́sowọ́pọ̀ kí Nàìjíríà ó lè dá. àlàáfíà Nàìjíríà ni kò jẹ́ wá lógún. gbogbo àwọn olùdìbò ní Nàìjíríà ó yá ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mi ọmọ ajé lọ́gbọ́n lé Olúgbọ̀nà lóde Òṣogbo òun ò ní yé wí o. ṣé ọ̀pọ̀lọpọ̀ wa la rántí irú ọmọ tí dìbò ọdún 1993 bí fún